ọkùnrin ni obìnrin ni ọmọdé ni àgbà ni a máa ríre o ire o ire o ire. Ire tó ń bẹ lọ́tún, ire tó ń bẹ lọ sí o, èyí tó ń bẹ níwájú, tó ń bẹ lẹ́yìn o, tó ń bẹ láàrin gédéńgbé, kò ní fi wálẹ̀ láéláéláé. Iba kábíyèsí mi oníwọ̀ òfiwo. Aláṣẹ lórí gbogbo òrìṣà o. Aṣẹ lọ́wọ́ bá ń pa, ọba kò kí ń pààyàn o. Àṣẹ kábíyèsí ni aṣọ lọ́wọ́n bá ní. Àṣẹ kábíyèsí tẹ̀rí aṣọ lọ́wọ́n bá ní. Olúwo ló jẹ́ kí mọ̀ wípé lè ní. Tá a bá lọ síwájú wòlíì o, a máa wólẹ̀ síwájú wọn níṣẹ́. Tá a bá lọ sọ́dọ̀ àfa o, a máa wólẹ̀ síwájú wọn níṣẹ́. Àwọn yẹn gbàdúrà ni o, wọn dẹ̀ kí ń pàṣẹ rárá. Àdúrà lọ́dẹ máa ń gbà o, wọn dẹ̀ kí ń pàṣẹ o. Àmọ́ àṣẹ ń bẹ lẹ́nu kábíyèsí. Àṣẹ ń bẹ lẹ́nu kábíyèsí, ó ní ìwọ ọ̀fìwò. Mo ní wò ó. Àṣẹ Elédùmarè ló ń bẹ lẹ́nu oníwò. Mo ní kí ni wọ́n fọ́ bá pé. Ọ̀dọ́bá o, ọba láṣẹ ọba. Oníwọ̀ òfìwó láti ìpátápátá bàbá mi o. Ọba o, ọba láṣẹ ọba. Ìlú onídàrú. Folúwànà òfìwó láti bàbá mi gángan ni. Ọba o, ọba láṣẹ ọba. Worldwide, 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 ọba mi, worldwide, àní parí èso ní owó lẹ́gbẹ̀ẹ́. Ọba o, ọba láṣẹ ọba. Kíní kò ní ṣolórí láàfin, kò ní ṣàwọn ọmọ bá. Kò ní ṣe gbogbo lóye pátápátá. Ìwọ́n gbé láàfin ni, ìwọ́n jẹ́ níbẹ̀ ni, kíní kò ní ṣe yé láíláí. Ẹ̀yin ọmọ wo ṣàlàáfíà ni mo bá gbogbo yín o. Ẹ̀yin ọmọ ìlú, ìlú Paramount. Ọmọ ìlú o Paramount tẹ ṣàlàáwá ṣẹlẹ̀ ni o. Bí o bá jọ mọ̀ wò máa gbọ́. Ọmọ ìwò lọ́lọ́ ọba. Èmi náà di 27 of January ọdún 2023 sẹ́wọ́. Àkọ́kọ́ ìṣẹ̀lẹ̀ yìí o. Ọlọ́run àwọn ọba ò ní jẹ́ kó tán. Ọmọ àṣẹ iṣẹ́ ìtúnṣe màmá ló máa jẹ́. Tá a bá ṣe yìí tó à ń tún máa ṣe mí lọ́dún tó ń bọ̀. Lágbára ọlọ́wọ́n bá gbogbo ẹni tó wá láti Èkó tó wá sílé. Mo ní láyọ̀ láyọ̀ tẹ́ fi débi, láyọ̀ láyọ̀ lè máa padà sílé tẹ́ ti wá. Àṣẹ lọ́wọ́ bá ń pa. Kábíyèsí olúwo ló tún jẹ́ kí mo lé ní wípé. Àṣẹ lọ́wọ́ bá ń pa. Àṣẹ lọ́wọ́ bá ń pa. Torí kábíyèsí ọlọ́wọ́n ọba ló ń jẹ́ bẹ́ẹ̀.
alase lori gbogbo orisa patapata o olohun ba ni o gbogbo paramount eyan mo wo paramount mo ki yin sile bo ka turi mo ko birin mo ko mode mo kalagba aboyunnu ni mo ma kese ibalaba alaba ibaloye loye iba gbogbo bale to be ni agbegbe yi mo ju ba lowo yin ayin de o emi o ga para rara o ki gbogbo le o re si ayin de tabi esi o o ki wo o si wo tabi esi o iba ni mo se mo ni be kini won bo ba pe ada ada la se ba Obi wo wo fi wo la Ada Ada la je Ada Ase lo ba npa Oba kon ko ki mu je o Alase lori gbogbo orisa patapata Kabiyesi ade wale Rashidi mi baba mi mo fi towo towo daruko yin mo lo tondo tolo mo lo tiwo tiwo Osu mo ba ni won epe ide o mo jina so ba ni won tan so Akobi Adewale le ri yen baba mi ni o Ase to bele bele du mare lo bele mi yin lo ni ke ma bi soro Poluwa ka bi esi o oni wo fi wo Iwo la jo ni baje o Alase lori orisa o Epo ama kebe eku Eya ama kebe eye Omo eniyan si ma fohun bi omo eniyan Ilu oni daru lo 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 mo ba yin de lai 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 Oni wi be Olorun ni o Olorun ni o Oni yan Olorun ni o Olorun ni o Iwo ni baba mi Oni baba mi Iwo ni baba mi Oni baba mi Eni joju o ti wa o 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 Iye gan ninu aye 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 o Gbogbo lila bimo wa o Gbogbo lila dibo wa o Gbogbo wula wubo wa o Gbogbo wula wubo wa o Olohun la fi le lowo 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 Abolobe ni o Abolobe ni o Ari lori omi ni Ari lori omi Ari lori ile ni o Ari lori ile ni o Olohun ma so wa lo Olohun ma so wa lo O ma so wa bo wa le O ma so wa bo wa le Ademola mo ke ni be yo ba le ni gbogbo ni papa o ni papa Eyan to di wo fi wo ka bi esi mi baba mi ni Kábíyèsí mo dúpẹ́ lọ́wọ́ yín bó wá kí yín ẹ pọ́n mi lẹ́rẹ̀ bí àìláyìnde ọlọ́wọ́n bò ní fi yín lẹ̀ láíláí aláṣẹ lórí gbogbo òrìṣà pátápátá pátápátá ni kábíyèsí adéwàlẹ̀ mi bàbá mi ni o kò ní wíńdò ìlú oníbàjẹ́ o. Ìlú òní dàrú o ọmọdé ilé ni àgbàgbé ni mo kí kábíyèsí o ní wọ́ọ̀fì wo bẹ́ẹ̀ ládémọ́lá ní kí n kí kábíyèsí o baálé yí adégòkè baálé gbogbo pápá ọmọ tẹlu kò ní bàjọ ọmọ tolúwo ni màmá ni o ó lóhun fi tọwọtọwọ. Oun lo tondo tondo fi ni kábíyèsí o Teruwa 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 kábíyèsí worldwide aloba ta ni Soko Soko oluwo mo ma ki yin mo ki loba loba mo ki loye loye Eyan mo paramount gbogbo wo paramount Gbogbo wo
ni baba bose o wale o yaje Oh,
Alex wonder ojo mi dada ni Alex wonder ma gbo eje tere mi mi o ma lalugo omo yeru mi na yo lo fa mo jo ile tele mi fa da ya wo mi o ba bo sai bo sapo kare je tere mi o sai bo gbo mo we eyan ba le ku gbo mo we ba le papa ma gbo Alex wonder ya wo mi Lagale se saide ni bodo promotion Bale no ni o Omo ade gogo Aburo babo mo no ni o 100% gogo ni Eke aburo ta enuke Enuke kare bogo lodo Ejere mi si mi bale gogo papa Ona woluwo Eyan ka so Eso agrihiko aore mi se mi ayide Shamanu eh eh bo ma bo ni gogo ketu pata pata o ta o je ta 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 no ro ma bo agbara sta bo yi o je mi dada ni gogo se wo na bo ni do ketu o vale papa ade gogo yo se mo dupe ade gogo so mo wi pe pa n pa wa lade o awarade ori ya mi buru to ori ya diya ko ki buru ko fi tun eye dudu lai lai oji ade to ke ma gbo iko se aye re ko di doju ru loju aye iwa ba ma de se de bala ba se iwa wa so sala e lo se jaye ila ade to ke ba le pe mo o ma wo ko lu wo oni ka bi esi o ba mi lo lu wo o ma mi ade wa le O ta se ma se ma we da yo se mo dupe ma ba les woni iwo ni shama no ma bo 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 paramount omo lu o ka to lu e mo e ma wo ba le ni papa ade be ko mo ta do re ayo ni ku mo lori omo ni ku mo loju ibi ti ta ti ta to ri en aye ti e o ade ko ki ma do mi e je mi ade ko ko so ko wi be Ìyá àwọn ọmọ náà pa ìtì rẹ̀ o.
mi mi no ma do aburo 16 aburo 16 na ti subo bi o ya mo mo no ba ti mama re o ya so fun be yo di wa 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 o ti bi mo merin omo o bi mo mepa eni ma mi e ma dara nu se o ka ko ka ko ka ko dada ka ko ka ko ka ko dada o ti bi mo merin o bi mo mepa ni go dara nu o bi mo mepa ni go dara nu se o ko o dagba mi o soge mo owo ni ko si lowo re o be ba di bo ba lowo lowo wa jaye pe wa je ba du o to ba wo eti jaye si mama sibi o ni fe da da mo o ale si ma gbo mi oje mi dada o omo bo la o ni o ale si mo ni president gbo gbo mo lu si wo mbi on the 27th of January of 2023 asiwaju big fish ma bo won lenu mi ma bo big fish o coordinator general gogbo ni agbara tase omo ilu yan na yo wo yin lo wa omo tolu akoko omo paramount bi le je o omo paramount bi sale je omo paramount fish paramount ki paramount fish omo paramount ki eje baba bo se deyin lo mo tolu tolu ninu ya koko den to yo mo lu asiwaju ma gbo mu lenu mi mo ki e dada balogun na gbogbo alaji mo fi den to lu le ri ese o alaji mo fi ma re o it's wrong alaji wa ni mo ni metro alaji wa ni wa mo wa lat wa li hu wa lati ma gbo oni mo se o eya feti ma gbo ade oti to nje side o mo ma ke sire betronu alaja keniti keniti ni alaja ma go alaja beti o mo keniti keniti o kare bo bajo oni bo si ni laye re oni rin pe sonu bi o se bi omo o bona lori si eti emi ja o eti em ta mo point of correction koko ninu e gbe ni ja mo se koko I salute you eyan ma ni baba mc ani baba ma gbo mi o eyan mi ni ale si mi o mo ale so ni re o president ni ni e gbe baba ni o eyan coordinator general gangan ni balogun gbogbo mo we mo kí ẹni bẹ́ẹ̀ yẹn ó bá lógún gbogbo mọ̀ ọ́gbẹ́ o ẹ̀jẹ̀ rẹ̀ mi sì ní àyíndé o agbára sábọ̀ yìí máa ń gbọ́ mi o gbogbo sẹ́wọ̀n náà pátápátá ẹ̀yin ló mọ tẹ́pọ̀ o ẹ̀pọ̀ gbogbo kẹ́tù ẹ̀jẹ̀ rẹ̀ mi sì ní àyíndé o ẹ̀yin ọmọ ìlú o ẹ̀yin ọmọ paramount ẹni kó máa wá bí ní méjì méjì ẹ̀yin ọmọ paramount o fish ma gbo ani baba n sanwo mi lowo lowo shamanu gbogbo gbogbo sere adimula o gbogbo opi eyan ti pade laja o aworo emi si ayede eje yi pe manu mi o ebi oki nawo emi sun sile e ṣamọ owo babaruka ya o iwọ le jẹ ti gbẹ wọn nù rẹ ni o ó yà sọ fún ọgbẹ mọ ní ọmọ yẹn bẹ pa mí
ama ye be se ni le se ona ye be pa ni ara ye be ya ni le le e lo je se di a je sunday mi o le gona ge sase o idila oro po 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 e mo yo ade lajo Oya ni baba ma n to ni omo mu a ni laja o Oya ni baba no re o je re mi se adodo Alex woni ele lebolo palo ko to ya o ta ni do o be lebolo e ni ko sumo mi ni ayi o mo ti ki gogo won I can't do omo Bobo papa ni mo ti daruko. Isumo ni mo la mo se ni. Alata. Omo yo. Emi ko ni lo fe ni go lai lai. Alata omo yo. Wo gbo ni ti mo ti ko ri ti mo ni wi fe. I want to know what I mean. I want to know what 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 I want to Balo ko ile bodo. Ale sonde. Ori yo mi ne gbe mo. Ne so du sho mo yo. Eh. O mo yo. Ala ta gbogbo wo. Gbogbo ta ko tu to ri yan ko ba je lai lai. Ara won da ya di baba bo se de ni yan lata o. Gbogbo wo ni ba je lai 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 lai. E jo tori ohun lohun gbogbo gbogbo Ori ya mi mi po fun wa ri si ti e Ori ya mi mi ko ni baje Oyo di yo ni mo ni wi bo wa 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 ri si Wa ri si gbogbo fun e wa ri si wa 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 ri si ye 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 wa ri si wa ri si alagba ti e fa o e ya wa ri si wa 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 ri si ori olohun wa ri si Gbogbo ma chef pata e ma kuru lede eni re to ku lojo si ari ku bi su le to ku o olo ba o te sa pe pe re ayide ija re mi se o star boy ari ku mi no gbogbo ma tu e yi to do lo de o mo ko lo fo mo de o ya baba ya bo enu je lo baba se ko ni o Baba ya bo baba se ko oju wo na ele boje lai lai akure de o baba ya ta mi do e o eno je loto ya ti visibu akure de o baba visibu o jere he mi se yo mo ni du yi tori olohun mo ba ya to pa to ti do ni gogo mo o bo baba o ni ya bo I jail I don't know where one of them go. White can do, white can do, white can do, white can do, bale. Oh yeah, Tori, white can do, white can do, white can do. Money, my word, you are the only one. So now, the devil be too. White can do down.
Aliaye fariwo le fariwo le fariwo ko lo pa plenche o mo pe no se leyin ko lo wa bi ni ba wo ju wa la ni o e pro ma gbo gbo ke tu wa nu mo ma kiyin oka ti ta agbara ho mo star boy gan gan ni Saipon kare ho, bobo mo we ho. Chop jo lo san we mi ko yi lo. Ajo ti gbe wa no e ba mi pe ko ju. Balogun, bobo mo we mo ki e ma yi lo. Tojo uno bo mi o don wa yi do. Tojo I just don't know me, Baba, but said you. We just don't know me, so we don't pull up just yet. But I'm Baba, I'm the same person I used to. Ani, Amigo, Baba Rodia, don't be my twin. We just don't know you're here, me, man, no to do. You let the enemy fight by your radio. Abu Raja Dumale no gongo ni ogun pe ba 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 Mustafa bi se go ba go Yo Mustafa bi se go Gbo ma je bu se je ba ba bo se de o ma yin de O ya so mo wi be ah bo ti mu yan mu yan mo yan Ya du di ki Ya gwa la nu ba be odun yan mu yan Ta bi osi Oti saule aye Oni wo fi wo Oti mi o mo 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 Oti saule aye Abiyesi Aba lo so gun ni be Aba ye le ni o ni ki jaye ni lo Aba lo so gun ni be Ara ye le ni o ori ki ja e di lo Baba ro di ana wo Bobo my trouble ni yo ta pa mi se go gan gan ni Ya go di to le Baba iya bo ma re o Body ya de re bi baba bo so I can do oro ni o Alaṣẹ lori popo orisa patapata
se lo be be Eluwa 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 omo la pedu ma gbo kabiyesi omo la pedu ma gbo omo pedu are o omo pedu are o omo de ko fi lorun kabiyesi omo a je fe pe bi oni somori kabiyesi oba o ase lo ba npare mi sin aloko eh ila un fo ba be aba o oda la se oda ala se lori gbogori sapata o oluwo aba o oda la se oda elu akoko kabiyesi ni ase lo ba npa o ase lo ba npa iwo lo pe ran ko logbon kabiyesi mi ma na ni o inu fe mi loye baba mi ni oba worldwide oba worldwide iwo lo pe ran ko logbon kabiyesi mi baba mi o oluwo o fi wo adewale mi akon bi o e ma se binu pe mo ba yin loye mo se pe yin loruko se elu akoko kabiyesi mi baba mi ni o kabiyesi o ohun ni gbagbo ninu fe mi loye ohun ni gbagbo pelu akoko pelu akoko pelu akoko pelu akoko pelu akoko pelu akoko ko popo toko toko popo popo feri dijo bi o ko pa loye eh arole eledumare ni kabiyesi o ka se ko pa lenu eh alase lori popori sanore o ka se ko pa lenu baba mi o irukere ko da bere eh ogun ni taro oni wo si wo eje baba bo se de to jere mi se mi ayide wasi ma gbo wasi ma gbo wasi ma gbo wasi ma gbo atari aje adios eya mo de lu yi tori kabiyesi eya mo ni wasi ma gbo wasi ma gbo wasi ma gbo wasi ma gbo babe show kabiyesi ogun gbogbo na won gbogbo eh on sasa na won sasa gbogbo na won gbogbo on sasa na won sasa o pe pa oyi o iba ile gbe ilu ta ni loye re o pe pa oyi o iba ile baba mi o akobi adewale epo ma ke bi ebu aya ba ke bi eyo mi asi ma fo mo bi omo ebi yo atari aja ase lo ba npa ase lo ba npa oba ko ku mi je o emia ademola o kabiyesi o ademola ni ki pasipo yi o ni ki bohun ki beyin o ni ka edohun gan lade o ni ka edohun gan lade kabiyesi ni iba ni mo se o kabiyesi ademola lo ni ki beyin o ni ki ti tawo tawo ki bi tondo tondo ki bi beyin o ni kejo kewo lohun lohun ka edohun gan lade o ni papa o papa jagu papa jagu papa ademola pare o mo pa gbo mi ade toke o jagu na papa o ibo le je ti gbe wa nu ayede o o ya so gbo pe oni won soro a soro a pa won wa je roro oju won wa jo to ba wo wa ju o oju won fo
o ya ka bi o si so mu wi be aye be emi awa o unless morning aye be emi awa o kabi o si mo ni o ma se wo lo so pe bo saye o mo be wo lo so pe bo saye asela be ori kabiyesi tabu papa nowo oluwo oni ki pasiko yi ki bi be kabiyesi oni kabiyesi edohun no lade o tabu papa no gongo ni oya tabu papa olohun o ka pasi kabiyesi o ohun se to ra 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 ohun ta fo ba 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 gidi gan o ni wi pe ase lo ba pa sabe e go ga na pa pa ase lo ba pa awon lori oniku mo ba lori to ba ju bodun to bo atujo ma peju ajo ma peye ajo ma pese sibi alafia ajidara ma je fun gbogbo wa lole ledu mare ya maro fi se won le bi baba bo se de ni mo tun bo alajo lo so be sere mi o alajo lo so be wi be oni baba bo se lo tun bo oya la ta se se alata soso kabi osi o kare ko bajo oya elewedu wa be si mama atanali kru elewedu ni na re atari aja ẹni tó bá bẹ̀rẹ̀ lẹ́nu sẹ́wọ̀n kí n di stọ́pù ẹ̀ rárá rárá ó já sọ pé máa gbóhùn lẹ́nu mi ò ẹnu iṣẹ́ mi ni mo wà lọ́wọ́ eléwédú wọ́ bẹ́ẹ̀ so ariwo kọ́ eléwédú ni mà ló ná o ọtúba kúrú pàápùrú o eléwédú ọtúba kúrú pàápùrú o oyo ti mu ṣàlàyé ni màmá rẹ eléwédú àwọn tó já sọ pé ẹjọ torí ọlọ́run bá wọn bẹ̀bẹ̀
ẹjọ ẹjọ ṣé torí pa ni báńsà tó lè bá wa tì yín bọ́lẹ̀. Ẹjọ́ ẹjọ́ ká délé dúró ẹjọ́ ká dá wọn lóhùn lẹ́yọ kankan a kì í ṣe kọ̀ǹpútà rárá. Eré bàbá bọ̀ sẹ́dẹ̀ ti yàtọ̀ gédégbé o èmi ò ṣeré wèrè mọ́ o. Ẹwà rèlèwé dúró ẹwà rèlèwé dúró ẹ̀fún lálàánú lókè èèyàn mú sáláyò ẹ̀wà rèlèwé dúró. Ma bọ́ wọn ní bàyàn sáwà lọ́rùn àmì Alex, ìwọ ni president nínú ẹgbẹ́ yìí o. President ro, gbogbo paramount, gbogbo mọ̀lú pátápátá, ọmọ ìlú oníbàjẹ́. Ìwọ lọmọ ọmọlú gbogbo owó paramọ alẹ ẹṣọ ni màá ló ná alẹ ẹṣọ ni màá gbọ ẹjọ bẹrẹ mi ni alẹ ẹṣọ ni oyà alẹ ẹṣọ mọ ni sọ fún wọn pé bá mo ní báyìí lọ ṣe oníjó ẹlọrọ màá ló kọ yẹbi ẹlẹ olùkàdé sára jòrò lọ. Yòrò ló fà mọ́ jogún tó ní o, omi sakara yìí jọ ìwọ o. Lébólì gbà fún. Alẹ́sùn ọ́ ní iye ọkọ̀ ìjìrẹ́ mẹ́ta, ọkọ̀ ìjìrẹ́ mẹ́ta bọ̀ ṣe o. Ọkọ̀ kẹ́hìndé mẹ́ta náà papọ̀ o. Alẹ́sùn ọ́ ní màmá rẹ̀ o. Ọkọ̀ kẹ́hìndé mẹ́ta pọ̀ o. Ẹ wá ro Alẹ́sùn ọ́ ní pẹ́sídọ̀. Ọ̀pọ̀ ọmọlú paramọ̀tì ní Rọ́bí. Ẹ̀jẹ̀ ìgbẹ́ wà ní wà lè ṣe o. Ọkọ̀ kẹyìn tó ní mẹ́ta bọ̀ rẹ o. Alex bàmú omi sọ̀kú sọ̀rọ̀. Ẹwà ẹnu ọdẹ lè bá ẹnu ọdẹ lè jẹ. Ẹṣọ báyìí bàlá lọ́rọ̀ ti yẹ. Bàlẹ́ ní lànà. Àwọn ọ̀gá pópó mọ̀ wé dá. Ọba Mẹ́lì ẹ̀rọ fi. Ṣàgbọ́n mi náà ní Mọ̀wé. Ẹnu ojú gba ayé. Ṣàgbọ́n Mọ̀wé. Ṣàgbọ́n kààrọ̀ ọmọ ní Mọ̀wé. Ọ̀rì tì. Elébèlè dà. Ẹ̀rọ ṣe tí ò já èèyàn yìí. Àgbọ̀gà ní Mọ̀wé. Èèyàn white bọ́, white candle máa bọ́. Ẹ̀jẹ̀ tí mo wà nù o, elébèlè dà. Àwọn adédì gbá. Ẹjọ́ tí gbé wà nù àmbọ̀gà yóò ṣe. Kwaraba. Àmbọ̀gà àmbọ̀gà ní Mọ̀wé o. Àmbọ̀gà ní Mọ̀wé o. Kwaraba. Ẹnà ṣe tí ò dá ẹ̀yà yé. Owó Kálẹ́sùn ni o. Àmbọ̀gà ní Mọ̀wé o. Kálẹ́sùnba. Àmbọ̀gà ní Mọ̀wé o. Ọ̀bẹ Lébólo Samuel rè. Balógun jẹ́nẹ́rà dà. Elébólo Samuel bá gbọ́. Èèyàn tààrà gbérí mi náà yé Elébólo. Yẹ̀bú ní kì. Olórí ọ̀dọ́ mi gbogbo Mọ̀wé o. Àmbọ̀gà ẹ̀jẹ̀ lérò ní gbọ̀ngàn. Ó yà sọ fún ọ wípé omi gbọ̀ngàn kan lálùkò rẹ̀ ń sọ. Ẹ̀ṣinlẹ́yẹ ẹ̀dàgbọ́n ní abẹ́rẹ́ ara akéde akọrin. Ìlú Ṣàtìdé aṣọ tó ra náà lẹ́ni tí ò ní. Àgbàrẹ́ yòó yóò nílé sábọ̀ yìí nílé nílò. Ọlọ́run ló ní èèyàn dáadáa. Ọkọ̀ tápátápá ló ń gbé. Adédìgbò káàrò kò ní bàjẹ́ Adédìgbà. Ọkẹ́ ló. Èèyàn tó rẹ̀ gé sáyé ìlú Adédìgbà. Ọmọ Yẹ̀rù ṣe wá. Àrònúkà ní Mọ̀wé máa gbọ́. Adédìgbà náwó. Àròmíhìn náà máa máa rí. Àròmíhìn náà ká gbogbo Mọ̀wé máa tán. Ọmọdé lẹ́yìn fẹ́ta máa làró sọ o. Èèyàn Ṣàìbọ́n. Ṣàìbọ́n mi ni Mọ̀wé. Adédìgbò kárọ̀ ọmọ pápá rẹ.
omo baba eti no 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 pa bo eyan baba fo do do re mi o asu wa ni o dada o papa lo no eyan mo papa yo ti no no du du ki alaye owo wa fo ni loyi awa ko e sa mo alaye e po oya omo baba papa eti na na pa bo